إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. أقول àsìkò yìí abẹ́lọ́wọ́n bá àlekè ọlá kó túbọ̀ máa fi sọ̀rọ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá, kó kọ́ wa máa ń ṣe, kó máa da ìbádà wa lù wá láyà. Àmín. Kí n tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí mo fẹ́ fi sí wa láǹfààní, ọ̀rọ̀ brọ́dà wa kan ni mo kọ́kọ́ fẹ́ kà tí wọ́n post sórí péèjì wọn, kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún wọn. Wọ́n ní one of the ways I keep myself in check is to always remind myself that I was not created to please human desires. My sole purpose of existence is to please my creator. That's why I damn every other people's opinion whenever I want to speak, as long as I have not sinned before my creator. Everything else is fine if Allah is pleased. So ìwọ tó jẹ́ mùmínì òdodo, ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ó yẹ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Sáà rí lárí dájú pé nǹkan tó fi máa gbé ìgbé ayé rẹ̀ náà nù pé just know at the back of your mind that you are not created to come and please human desire. Ọlọ́run tó dá ọ, ó ti sọ ìdí tó fi dá ọ. Ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run wá ní ìbádà nìkan ni kó wá máa ṣe, but gbogbo nǹkan tó bá máa fayé rẹ̀ ṣe, tó ìgbé ayé tó bá máa lò, jẹ́ kó jẹ́ pé dostur, code of life where yóò jẹ́ ìntọ́lọ̀ ńlá kalẹ̀ fún, torí náà ni tó bá tọ́ ni ó jẹ́ ò lè ṣàṣeyọrí. Èèyàn lè sọ pé ńgbà náà ṣe bí mo sáà ń kírun mo lè máa mutí, mo sáà ń kírun mo lè máa ṣiṣẹ́. No, in tó fi lè rí ìyọ́nú Ọlọ́run, tó fi lè rí ayọ̀ lọ́jọ́ ìgbéǹde àlìkíyámà náà ni pé gbogbo ìṣẹ̀mí ayé yòókù wá rí lárí dájú pé nǹkan yẹn ó ń conform pẹ̀lú bí ẹ̀sìn rẹ̀ ṣe fẹ́ kó o gbé. So when I know this won't win me many friends or followers, but there is no use for followers and friends who will not listen to your admonitions. Ṣé ẹ mọ̀ pé ilé ayé tá a wà yìí, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run wọn á pọ̀, àwọn tí wọ́n jẹ́ èèyàn rí wọn á pọ̀. Definitely àwọn tó jẹ́ pé wọ́n wà inclined sí ìlànà ṣaitan, tọ́lọ́run sì ti kì wá lọ pé wala tattabi'u khutuwati shaitan, do not follow the footprint, the footstep of shaitan. Innahu lakum aduwwun mubin, because shaitan is your utmost and your prime enemy. Tó fojú hàn ní, tí ó fapamọ́, is not in the hidden. At least ẹnu kálukú wo bá tọ́ka sí pé number one enemy òun náà ni shaitan, torí kó tó rí pé ó wáyé galí tí ń dúró dì ọ́ pé ṣe bẹ́ẹ̀ wà, òun ó sì rí láti dájú gẹ́gẹ́ bí n tó sọ fọ́lọ́run pé fa bi'izzatika la ughwiyannahum ajma'in. I will make sure I mislead them all. I'm going to delude all of them. I'm going to make sure that I'm not the only one. So kéèyàn ó sọ òdodo, kéèyàn ó sì rí mi lórí pé nǹkan yìí ló tọ́, kò lè fẹ́ jẹyàn ní ìfẹ́, kò lè fẹ́ jẹyàn ní followers, kò lè fẹ́ jẹyàn ní bó la sì fẹ́ pé fans, torí pé ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà kò gbọdọ̀ jẹ́ ní tí ó pàtàkì sí ọ̀nà pé èèyàn mélòó ló ti wá ń tẹ̀lé mi báyìí, a jẹ́ pé kìí ṣe tí ìtọ́ Ọlọ́run ló fi ń ṣe tẹ́lẹ̀ náà. Gbogbo ohun tó bá ṣe ó ti di pé ìgbà tí nǹkan yìí dé lolúkálùkù ń wò pé èmi náà lè fi sí àǹfààní báyìí, èmi náà mo lè lò fún nǹkan báyìí ló ní. But as a human being we cannot be 100% good like the Prophet sallallahu alaihi wasallam. Now bó wá láti lè máa checkmate ara wa ní pé just know that whatever you want to say, don't say it to please people. The moment you start to coin your words to please people, then you are deviating and you are doing something that at the end of the day there won't be any reward awaiting you in the sight of Allah subhanahu wa ta'ala. Ọ̀rọ̀ náà gùn, wọ́n tún wá kọ̀ míì náà, wọ́n ní ọ̀dàná. Where is it? I think it's here, somewhere around here.
Aha. So èyí tí wọ́n tún kọ wọ́n ní at least if we can't come to your DM to admonish you on something you are doing wrong, and we can't come and comment on your post, lest we get tagged as extremists, sadists, haughty, hating, and envious fellow. Àwọn nǹkan tó wá gbajúmọ̀ lásìkò wa tó common lásìkò wa iná nu. Ó ti jẹ́ pé àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi iṣẹ́ rán tí wọ́n bá jẹ́ iṣẹ́ yẹn náà wọ́n rí oríṣiríṣi àtakò. Àmọye ìgbà ni wọ́n ti gbìmọ̀ láti pa ànábì lẹ́nu mọ́. Kan pa, kan bá yẹ over, kan fi nǹkan yé tàn tí ó sì gbà fún wọn. Mo ti máa ń tẹnu mọ́ nǹkan yẹn pé in tí àwọn ànábì Ọlọ́run tó jẹ́ bí slogan wọn kí n put ẹ̀ bẹ́ẹ̀ náà ni pé wama as'alukum alayhi min ajrin in ajriya illa ala rabbil alamin. Now, we are this preaching and admonitions and warnings. A ṣe torí ládá kan tá fẹ́ gbà lọ́wọ́ yín. Torí pé ọba tó rán wa ládá wa ń bẹ dájúdájú ládá wa ń bẹ lọ́dọ̀ Ọlọ́run yẹn tó fi iṣẹ́ rán wa. So bẹ́ẹ̀ ni everybody that is calling upon the path of the Prophet sallallahu alaihi wasallam bó ṣe yẹ kí gbogbo wọn ó ṣe orí ìlànà tó yẹ kán dúró lé lórí nìyẹn. Torí pé kíni tó bá jẹ́ pé ọ̀rọ̀ ayé lè ran ojúmọ́ yóò dí èèyàn lọ́wọ́ láti lè sọ òdodo téèyàn bá rí, yóò dí èèyàn lọ́wọ́ láti lè sọ láti lè rí déédé kó sọ pé déédé rèé, kó rí èyí tí èyí ṣe déédé kó má lè sọ pé èyí èyí ṣe déédé. So, and if you look at these words, alákatakítí ni wọ́n, extremist, aláṣejù ni wọ́n, sadist, inú ń bí wọn ni, ọlá ń bí wọn nínú ni, wọ́n ń bínú ológo ni, haughty, ń wò pé bóyá à ń ríra wa pàdà, sáwádà ni, sáàdà, àdà. So maybe you feel like me talking to you, cautioning you or calling your attention to something makes me better than you. The same way I can call you to attention is the same way you can call me to attention whenever you see me here. Bí Mùsùlùmí ó ṣe máa ran wa lọ́wọ́, ó ṣe máa ran ara wọn lọ́wọ́ nìyẹn. By so doing, you are helping. No. So by so doing, you are helping your Muslim brother. Torí pé la yu'minu ahadukum gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam ṣe sọ hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. No one is yet a believer until he loves for his brother what he loves for himself. So tó bá jẹ́ pé dáadáa ni wọ́n náà kan rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tó bá rọ́mọ ìyá rẹ̀ tí ń rìn náà kí Ọlọ́run bínú sí, wàá pè ní. So coming about the post, it is common that it is one of those ways, those methods that our brothers, whenever you call them towards some things that they are doing that is not good, and maybe they seem to be a kind of influential, and they have some cash, or they have some dough, they have money, so they quickly make it to be like, and it's one of the quickest way to turn down the truth or make the truth seem like falsehood. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n kọ́ bí wọ́n ní we have the liberty to use our own post to write a general admonition to people based on the wrong things we have seen you or others do. If you feel like we are talking about you, yes, of course, we are talking about you because we feel you need to retrace your steps. Take the admonition in a good faith and move on. If you don't find yourself in the situation and you don't see your name mentioned, that means it's not for you. It's not meant for you. It's not yours. Furthermore, the upgrade in lifestyle that has happened to you is something that delights us. We are happy that Allah has favored you and has saved you from a life of hardship. But Allah's favor upon you does not mean you should not adhere to the Islamic principles that you used to hold on to when you weren't that wealthy. That you used to hold when you weren't that wealthy. So that
wọ́n wá ní so that it won't look like steadfastness in faith is for the poor. Subhanallah. Ẹ̀yin náà wọ̀rọ̀ yẹn. So tí wọ́n gbìyànjú àti sọ ní pé tá a bá sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn bá jọmọ́ tiẹ̀ mú tiẹ̀ kó ṣàtúnṣe ń bẹ̀. Tá a bá sọ̀rọ̀ tá a dárúkọ rẹ̀ tó dẹ̀ rí pé kò jọmọ́ tiẹ̀ ó túmọ̀ sí pé kì í ṣe wọ̀ là ń bá wí. Wọ́n wá ní àfikún náà ní tẹ̀síwájú náà pé ẹni tí Ọlọ́run bá ti gbéga tọ́lọ́run ti ṣe orí ayé fún nǹkan tó dùn má wa nù nítorí pé a lè bọ́lọ́run bínú. Ọlọ́run yarzuqu man yasha bighayri hisab. Ó sì bìlí pé gbogbo èèyàn tó bá mọ nǹkan yìí kò yẹ kó bínú torí pé Ọlọ́run tó ṣe fún tí ò sì sẹ́ni tó lè pe Ọlọ́run lẹ́jọ́. Ọlọ́run lè ṣe fún èèyàn náà téèyàn ò bá já kàn o téèyàn ò bá já tàn mọ́. Ọlọ́run ní la tay'asu min rawhillah innahu la yay'asu min rawhillahi illa al-qawmil kafirin. Tí n bá gbàgbé bí àyà yẹn ṣe wá nínú suratu Yusuf. Má sọ ìrètí nù nínú àrànṣe Ọlọ́run àti ìrànlọ́wọ́ tọ́lọ́run lè ṣe torí pé kò sẹ́ni tí máa ń sọ ìrètí nù ju àwọn ìjọ kèfèrí lọ. Àwọn náà ni wọ́n ní àwọn tendencies yẹn àtàwọn traits yẹn. So tí Ọlọ́run bá wá ti wá dáyàn lọ́lá kò mean pé kéèyàn má wàá lè máa tẹ̀lé òfin Ọlọ́run téèyàn ti máa ń tẹ̀lé tẹ́lẹ̀ àtàwọn ìlànà ti ẹ̀sìn téèyàn máa ń tẹ̀lé tẹ́lẹ̀. Kéèyàn wá torí pé ńgbà náà Ọlọ́run ti dáyàn lóhùn kéèyàn pa àwọn nǹkan ẹ̀tì àbí kéèyàn bẹ̀rẹ̀ sí máa dọwọ́rú so that it won't look like steadfastness in faith is for the poor. So that ẹni jí ó máa jọ bí ìgbà pé àwọn tí dídúró déédéé wà fún náà làwọn tí wọn ò ní nǹkan kan tí wọ́n jẹ́ tálákà. Èyí ni ó wá mú wa lọ sínú ọ̀rọ̀ tọ́lọ́run ọba àlekè ọlá sọ nínú suratu Zumar. Ọlọ́run ní bismillahir rahmanir rahim wa idha massal insana durrun da'a rabbahu muniban ilayhi. Tí aburú kankan bá ti kan ẹ̀dá yóò wá máa pe Ọlọ́run rẹ̀ lẹ́ni tí ń ṣẹ́rí padà wá pé òun ti realize pé òun ṣe mistake ó dà pé sẹ́wọ̀n ló fẹ́ pọ̀ jù yóò ṣẹ́rí padà wá bọ́lọ́run. Ọlọ́run wá ní thumma idha khawwalahu ni'matan min. Tọ́lọ́run bá wá yí ìgbà padà sí dáadáa fún tọ́lọ́run fi ní'mà rẹ̀ fi ta lọ rẹ̀. Nasiya ma kana yad'u ilayhi. Tí ó kọ́kọ́ sí ni pé yóò gbàgbé Ọlọ́run tí máa ń pè títí máa ń pè ńgbà tí ìnira kan yóò gbàgbé Ọlọ́run yẹn sẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn náà kò tún ní fi mọ̀ pé ó kàn gbàgbé Ọlọ́run nìkan. Wa ja'ala lillahi andadan liyudilla an sabili. Yóò wá lọ máa wá akẹgbẹ́ pẹ̀lú Ọlọ́run níbi ìjọsìn rẹ̀. Kí sì ni nǹkan yẹn ni ó wá ṣe kò fa pé bí ó ṣe ṣìnà bí ó ṣe lọ sọ́nà dọ̀láàl. Ọlọ́run wá ní kí ànábì ó máa sọ pé kul máa sọ fún wọn pé tamatta bí sórí àìgbàgbọ́ rẹ̀ yìí ṣe ìgbádùn fi jẹ ìgbádùn fúngbà díẹ̀. Àmọ́ dájúdájú innaka min ashabin nar kó lọ máa mọ̀ pé ara inú náà jahannama ni ẹ́. So just like the post I read earlier, téèyàn bá wà influential àbí tó bá jẹ́ pé ó lọ́lá àwọn èèyàn rí náà rí pé ẹni yìí ó dàpọ̀ Ọlọ́run ṣe fún un. Tán bá wá pè sákìyèsí tí ò bá ti fẹ́ gba àkíyèsí yẹn yóò yí sí pé wọ́n bínú ológo ni ìlara ni. Subhanallah. So bó wà la ṣe fẹ́ sọ tí òfin ní sound bí ìlara. Òun náà ni pé ká ṣe bí ipa rí. Tá a bá wá ṣe bẹ́ẹ̀ ǹjẹ́ a jẹ́wọ́ bọ́lọ́run ṣe dá wa àti bọ́lọ́run ṣe júwe wa. Ọlọ́run ní kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'rufi wa tanhawna 'anil munkari wa tu'minuna billah. Ọlọ́run ní gbogbo wa tí a jẹ́ àlùmọ́ ànábì àwa náà la dáa jù nínú àwọn àlùmọ́ tọ́lọ́run tí dá sáyé. Kí dẹ̀ ni nǹkan tá a fi ní edge lórí wọn. Ta'muruna bil ma'ruf a máa pàṣẹ dáadáa. Wa tanhawna 'anil munkar a sì máa kọ ìbàjẹ́ fúnra wa. Wa tu'minuna billah a sì jẹ́ èèyàn kan tó jẹ́ pé a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba àdìkíọlá. We are people who believe in Allah subhanahu wa ta'ala. So ìgbà t'Ọlọ́run sọ̀rọ̀ yìí nìsí kó sọ pé àwọn kan la gbọ́dọ̀ lè kọ ìbàjẹ́ fún àwọn kan la sì gbọ́dọ̀ lè pè síbi dáadáa. Tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì tí mo kà sáájú pé ìmánì kan yóò tí ì tó nǹkan o àbí kò tí ì ní ìmánì àfi kó jẹ́ pé ó nífẹ̀ẹ́ fún ọmọ làkejì rẹ̀ tí tóun náà nífẹ̀ẹ́ fúnra rẹ̀. Tó bá jẹ́ pé ìwọ wá ti rína rí òdodo o gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ kẹ́lòmíì náà rína rí.
Sẹ́rí, I made a post, I said, people get wealthy and it results in their ultimate downfall. Mo wá ní ìwọ Ọlọ́run, a fẹ́ owó tó jẹ́ pé tó o bá wá fún wa, a ní rántí ìwọ Ọlọ́run mọ́. A fẹ́ owó jẹ́ pé a ní, a tó wá remain more humble and subtle. So torí pé kí ni, the tendency of being wealthy and being prestigious and all that, nǹkan tó wà peculiar sí ni pé yóò jẹ́ kéèyàn ó transgress. In tó mú Fíráò náà ìyà tọ́ọ̀gì tó fi transgress, tó fi become tyranny or a tyrant leader, gẹ́gẹ́ bí Ọlọ́run sọ pé idhhab ila Fir'auna innahu tagha, torí ipò rí pé òun ní ọlá ju àwọn èèyàn tí tó jẹ́ subordinate ẹ̀ ni, ó wá wò pé òun lè do and undo. So ìwọ tó ń wò mí àtèmi tí mo ń sọ̀rọ̀, bóyá ìdí tọ́lọ́run ò fi tí ìgbàdo èmi àti ẹ̀, Ọlọ́run rínú róde, ó sì mọ future olúkálùkù wa, ó mọ tí a padà dà. Ṣebí lónìí a sì ń sọ̀rọ̀ pé Ọlọ́run wí, ànábì wí ni. Ǹjẹ́ a mọ̀ bóyá lọ́la a wà máa takò Ọlọ́run wí, a máa takò ànábì wí? Kọ́lọ̀ mọ́ wàá jó ṣẹlẹ̀ sí wa. Òun náà ló fà pé gbogbo ìgbà ká máa ṣàdúrà pé Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Ká máa ṣàdúrà wọn torí pé Ọlọ́run ni musarriful qulub, ẹni tó jẹ́ pé ọwọ́ rẹ̀ náà ni ọkàn yìí wà, ó lè yí at any time fúnra, tó lè yí síbi tó bá wù. Ẹn bá tó gbọ́ àdífì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yìí, níbi tá ànábì ti ń sọ pé inna ahadakum la ya'mal bi'amali ahli al-jannah, àrí kan náà yóò máa ṣiṣẹ́ àwọn ará al-jannah bọ̀, hatta ma yakunu baynahu wa baynaha illa dhira'un fayasbiqu alayhi al-kitab fay'amal bi'amali ahli an-nar fayadkhuluha. Tẹ́yìn bá gbọ́ àdísì yẹn, ẹ̀rù sì máa bá yẹn. Ẹnìkan rí níbẹ̀rẹ̀ ayé rẹ̀ ti t'Ọlọ́run ní ń ṣe, iṣẹ́ àwọn ará al-jannah ní ń ṣe. Ìgbà tó wá kù díẹ̀ fún, it's between him and his grave is just an arm's length that is remaining. Tó túmọ̀ sí pé ní tó kù tí ó lò láyé tí ó fi lọ pàdé Ọlọ́run ò pọ̀ mọ́, compared to ọjọ́ orí tó ti lò níbi ìmọ̀ ṣe dáadáa sọ́dọ̀ Ọlọ́run, ìmọ̀ ṣe ìbádà, ìmọ̀ fọ́lọ́run lẹ́sìn, gbogbo nǹkan tí ó mú qualify wà al-jannah tí ń ṣe gbogbo gbà yẹn. Bẹ́ẹ̀ náà l'Ànábì ṣe wá sọ pé wa inna ahadakum, bẹ́ẹ̀ náà láti ṣe lè rẹ́lùmí nínú yín tó jẹ́ pé la ya'mal bi amali ahli an-nar, iṣẹ́ àwọn ará inú náà jahannama ni ó máa gbèsè. Ló fi jẹ́ pé sẹ́rí, ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ wáyé àárá tí yín ọ̀fù, kódà àwọn tá a wò ló ní bídíà àárá tí àwọn náà ọ̀fù, àìrá tí wọn ọ̀fù ló jẹ́ a máa rí aburú ká máa sọ. Torí pé àjá kan pé àwọn èyí àwọn àní gbọ́ wọ́n ti sọnù dalalan ba'ida, qad dallu dalalan ba'ida. Torí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ máa ṣe ìbàjẹ́ lọ, a máa wò pé kò kúkú kàn mí, ò sáà ṣe kan mọ̀lẹ́bí mi. Torí pé àjá kan in tí Ọlọ́run sì sọ la tẹ̀lé. Ànábì Ọlọ́run ọba àlékè ọlá sọ pé wa dhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Torí pé kí ni, tí ò bá ṣe láǹfààní lónìí, constant reminder and constant listening and hearing of those sermons, ó lè jí ó padà wò pé kó ṣe láǹfààní pé èmi náà yẹ kí n ṣe àtúnṣe lórí àwọn nǹkan tí mo ń ṣe. So right off, àti gbogbo yín tẹ́ ń mú wa lọ́tàá, as in àṣẹ̀yìn àṣẹ nǹkan kan lórí pé à ń sọ nǹkan tó clear sí wa lẹ́sọ̀ wá dọ̀tá sí, àwọn ò ní mú yín lọ́tàá o. Lọ́dọ̀ tí yín a lè jẹ́ ọ̀tá, ẹ lè má like wa kọ́bọ̀, ẹ lè hate wa, àkẹ́ o. Àmọ́ àdúrà táwọn máa ṣe ní pé k'Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí náà rí òdodo tá à ń bá yín sọ. Lánàá náà ńgbà tá à ń kọ́kọ́ ń sọ, àwọn kan gbógun ti wá lórí ẹ̀. Ẹ̀yin ò mọ̀jú kíní kan, ẹ̀yin ò mọ̀jú kíní kan, ń gbòóyá ojú táwọn náà jẹ́ àwọn padà rí òdodo. Sórí tó bá sáà ti jẹ́ èèyàn, àdúrà tèmi ń ṣe fún ọ ní pé tó bá ti jẹ́ èèyàn kan tó wà after òdodo, tó dòdó sì jẹ́ nǹkan kan tó jẹ́ nǹkan tó mú láyà rẹ̀, wàláhì wá padà rí òdodo náà. Àfi tó bá wulẹ̀ jó lálábòsí láti ilẹ̀ náà tẹ́lẹ̀. But tó bá jẹ́ pé you are outside to search and seek for the truth, well, even if it is not clear to you now, you are going to surely one day come to know about the reality. So ẹni tí Ọlọ́run wá dá lóhùn ní ìsìn, tí wọ́n wò pé ńgbà náà òun ti wá dáa ju everybody lọ, òun kàn lè wá máa gbọ́ everybody gàràgàrà. Kó rántí ń tọ́lọ́run fi júwe àwọn ẹni ìṣáájú. Kọ̀ọ̀rún nígbà tọ́lọ́run dá lọ́lá, mo ń sọ̀rọ̀ kan lọ, mo ní bóyá ìdí tọ́lọ́run fi tí ìdémi àti ẹ lónìí pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn pé wọ́n ń ṣe ìgbéraga, tí wọ́n ti ń
tán ti ń yẹ tá ṣe àgẹ̀rẹ̀ àbí tán ti ń kó lórí ìlànà tá a mọ̀ wọ́n mọ̀ lánàá bóyá tí wọ́n wọ́ọ̀sì ju wọn lọ bóyá tí wa yóò wọ́ọ̀sì ju ti wọn lọ bóyá ìdí tọ́lọ́run fi tí ì dá wa lónìí. You never can tell because al-iman yazid wa yanqus. Iman increases and decreases. Maybe Allah has seen that if He gives you this wealth now, you transgress. You become an unfortunate person as a result of that. Òwúrúgbà náà lè yóò wá mọ̀ pé yes kíní kankan. Mo fẹ́ fún wọn lápèjúwe ẹni tó yẹ pé kó tó di pọ́lọ̀ ń dá lọ́lá tẹ́lẹ̀ ìrìn tí ó wò pé ẹnìkan léhun lẹ́yìn tí ó máa rìn freely tó jẹ́ pé níjọ́ náà lọ́hùn ń jẹ́ fọ́lọ́hun sọ ni pé Ọlọ́run náà ni ó máa sọ mí. Gẹ́gẹ́ bí àwọn onídàkejì ẹ̀sìn àwọn ní Ọlọ́run lolùṣọ́ àgùntàn mi níjọ́ náà lọ́hùn fọ́lọ́hun sọ ló wà kí ló wọ̀ ọ̀hún dé sí tán wá wò pé Ọlọ́run ò lè dá nìkan máa sọ mi mọ́ o àfi kí n kó àwọn bodyguard máa rìn. Look at the difference. Then you were not afraid of anything. You were not afraid of any harm. You just relied solely upon Allah subhanahu wa ta'ala. But the wealth has come and now you feel, no, I need to. Torí pé kí ni ṣe ni tí ayé bá tẹ̀yàn lọ́wọ́ èyí ó máa bẹ̀rù pé bó láyé yẹn kò sí ní já mọ́ yẹn lọ́wọ́. Ayé yẹn làwọn ànábì ilé tí wọn àwa mọ́yà tí wọ́n sá fún. Lóòótọ́ Ọlọ́run ní wala tansa nasibaka minad dunya. Do not forget your share from the wealth, from the world. But then tó bá tún say in a moderate way. So rí o lè máa fojú pé olòṣì ni wá wò wá àtàwọn àfáà wa táwọn yìí máa flaunt ní tọ́lọ́run bá ṣe fún wọn o lè máa fojú bẹ́ẹ̀ wò wá. Ìdí tí àwọn òfin ní ṣe bẹ́ẹ̀ ni pé kó má jọ bí ríyà kó má jọ bí pé àwa náà kàn fẹ́ show pé yes. Ìdí kejì náà ni fún anybody tó wà rational tó wà very sensible tó jẹ́ èèyàn kan tó jọ́jọ̀gbọ́n ká wá gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ pé bóyá torí tẹ̀sìn torí pé kíkíní máa jọ pé àbí à ń fi ń ṣe fáàrí àbí à ń fi ń show pé yes àwa nìkan náà lọ́lọ́run nífẹ̀ẹ́ sí kọ́. From the rational thinking aspect gbogbo èèyàn tí ń wo ọkọ náà ló dàbí rẹ̀. Ìwọ tó o bá lọ́lá tó o lówó gbogbo èèyàn tí ń wo ọkọ náà ni Ọlọ́run gbé lọ́wọ́ sókè bíi tiẹ̀. So fẹ́ sọ fún pé gbogbo 100 and something million followers yẹ gbogbo wọn náà lówó ni ló fi jẹ́ pé ìmọ̀ flaunt nǹkan tọ́lọ́run bá ṣe fún ọ yẹn ó lè kó ìrẹ̀wẹ̀sì ọkàn bẹ́lòmíì nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ń ti torí Ọlọ́run tí wọ́n á mọ̀ pé God when, God why. Ẹlòmíì gan arí aláré ní òòṣà tóun náà fi lọ kọlu Ọlọ́run tí ó fi lọ ṣẹ Ọlọ́run. Torí ẹ̀ ló fi jẹ́ pé gẹ́gẹ́ bí ìdáàrí somebody calling to the path of Allah àwọn nǹkan ò lè yín ò ní máa try àti display even nǹkan tọ́lọ́run bá ṣe fún yẹn má display rẹ̀ kò túmọ̀ sí pé wa amma bi ni'mati rabbika fahaddith pé bóyá ńgbà náà tó bá lóye tó bá ní làákàyè tó ní wisdom àwọn tó mọ̀ tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́ ẹ̀jọ́ ń gbé not coming to the entire. Social media is a marketplace. Gbogbo ayé ní wò yẹn bẹ́ẹ̀. Bá mi ṣàdúrà ọlọ́mọ tó ti ṣe báyìí ká máa jó mọ́ láàrin ara wa. The moment you bring it up and the mentality that okay ẹni tọ́lọ́run bá ní kí nǹkan máa dá sí fún ó túmọ̀ sí pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ tó bá wá jẹ́ bẹ́ẹ̀ kọ́rù náà ńkọ́ fìràwọ̀ náà ńkọ́ àwọn tí wọ́n wá wulẹ̀ ṣe mùsùlùmí wá pọ̀ jàǹtìrẹrẹ tọ́lọ́run dá lọ́lá tó dé pọ̀ ọlá tiwọn lẹ́gbẹ̀ẹ́ tiwa gan wàláhì tiwa yẹn bíi drop of water tó ni. Ṣáwà sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn táwọn jẹ́ kèfèrí àbí traditional worshipper àbọ́sẹ̀ bọ́ in tó bá wù in tó bá rí ó máa sìn ṣáwà ní Ọlọ́run nífẹ̀ẹ́ òun náà ni. Nǹkan yẹn ó rí ẹ̀dẹ́ ń gbà mí lọ́lọ́run máa fi ṣe Ọlọ́run fún yẹn ń gbà mí láti wò pé bóò ni bóyá tá a bá fún bóyá bí ṣe máa ń wà lóyà sí wa hàn ṣé yóò remain láti máa wà lóyà yẹn àbí ìdàkejì ni. Ẹ wo Ayuba alayhi salatu wassalam Ọlọ́run dá lọ́lá Ọlọ́run gbé àdánwò kó Ọlọ́run wá dá ọlọ́lá sọ wá túmọ̀ sí pé wọ́n sí ra ànábì mọ̀ lòun so ìjẹ́ ànábì rẹ̀ ò mú bọ́ níbi pé kó rí àdánwò látọ̀dọ̀ Ọlọ́run torí pé Ọlọ́run sọ pé ahasiban nas sáwọn èèyàn wá lérò pé àbí wọ́n ń gbà lérò àbí wọ́n ń wò pé wọ́n ń perceive ẹ̀ pé táwọn bá sọ pé amanna billah pé tá a bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wa hum la yuftanun pé
pé nígbà yẹn náà àwa ní fi àdánwò kàn wọ́n. Ayuba alayhi salatu wassalam alladhina min qablikum lákàwọn náà sí. Ọlọ́run ní wa laqad fatanna alladhina min qablikum. Àwọn tí wọ́n ṣáájú wa wá, ọ̀kan nínú wọn ni Ayuba alayhi salatu wassalam. Ọlọ́run dán wò. So ó túmọ̀ sí pé ìwọ náà lọ máa prepare ara rẹ, àdánwò ń bọ̀. Ìwọ ni kó máa gbàdúrà pé k'Ọlọ́run má jẹ́ ó rádánwò tí ó ju ìmánì rẹ lọ. In tó lè mú yàn súnmọ́ Ọlọ́run sí tí ìmánì ó fi máa lékún, èèyàn gbọ́dọ̀ intensify lé lórí. Ṣé rí wealth ńgbà míì a máa jẹ́ kí èèyàn tún tàdí ẹ̀yìn sí Ọlọ́run pé yóò máa pé kí ni mo ń wá láyé tí Ọlọ́run ò ṣe fún mi. What am I looking for? What else am I looking for? Èèyàn tó yẹ pé tẹ́lẹ̀ kò bẹ̀rù àti kú, ó ti wá rówó ń sìn ń bẹ̀rù, ìwà ń kó bodyguard kiri, ìwà ń kó security kiri. So irú wọn wà ní máa wọn ní fẹ́ kó jẹ́ pé owó tí àwọn ní àbí gbogbo ọrọ̀ àti ìfọ̀kànbalẹ̀ àbí how do I say it, that comfort wọn fẹ́ kó bọ́. But nígbà tí Ọlọ́run dá Kọ́rúnà ní ọlá, àwọn èèyàn rẹ̀, ànábì tọ́lọ́run gbé dìde lásìkò yẹn ń sọ fún pé wabtaghi fima ataka Allah ad-dara al-akhirah. So orí owó tọ́lọ́run fún ẹ ó lè fi ra àlìkíyàmọ̀. Wala tansa nasibaka min ad-dunya wa ahsin kama ahsana Allah ilayk wala tabghi al-fasada fil ard inna Allah la yuhibbul mufsidin. Ọlọ́run ń sọ nínú Kùránì gẹ́gẹ́ bí àmọ̀ràn tí wọ́n fún Kọ́rúnà jọ́nà lọ́n pé ọlá tọ́lọ́run fún ọ fi wá dáadáa, fi wá àlìkíyàmọ̀. Wala tansa nasibaka min ad-dunya, má sì gbàgbé ìpín rẹ̀ nínú ayé náà. Wa ahsin kama ahsana Allah ilayk, ṣe dáadáa sáwọn èèyàn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe dáadáa sí ọ. Wala tabghi al-fasada fil ard, má sì fi ọ̀rọ̀ tọ́lọ́run fún àbí ìfọ̀kànbalẹ̀ àti bóyá dúkìá tọ́lọ́run fi jíǹkí rẹ̀, má fi oppress àwọn èèyàn, má fi ṣe ìbàjẹ́, má fi ya òbílẹ̀ jẹ́ kalẹ̀, torí pé kí ni dájúdájú inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sáwọn òbílẹ̀ jẹ́. But at the end of the day, ṣé Kọ́rúnà tó gbọ́ kò gbọ́? Gbogbo ìgbà tọ́lọ́run ò tí ì sọ di olówó, tọ́lọ́run ò tí ì fún lọ́rọ̀, tí ò tí ì fún lọ́lá, ó mà jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà steadfast. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Kí wá ni owó ọ̀hún dé tán? Gbogbo kó tó di pọ́lọ́run dá lọ́lá, ó mà jẹ́ èèyàn kan tó wà steadfast. Èèyàn tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ni o. Ìgbà tó wù yẹn wá dé tán, ẹ wo bó ṣe sọ̀rọ̀ ẹ̀dá. At the end of the day náà ńkọ́, òun wá dá. Ǹjẹ́ só wá rí ayé òun jẹ pẹ́ bó wá lálìkíyàmọ̀? Sórí àtiwọ́ tó olówó àtẹni tí ò ní, nǹkan kan wà in common tí ẹjọ́ ń ṣe ẹ̀, òun lo free oxygen, òun náà ń lò. Ó kú òun náà kú o. Ó lè má gbádùn ayé tó ọ̀bọ̀, ṣáà make sure pé sóòmà ó ní owó, ó ní connection, ó mọ oríṣiríṣi àwọn èèyàn, ǹjẹ́ o mọ Ọlọ́run? So o ní connection pẹ̀lú Ọlọ́run, ṣé connection àárín wa àtọlọ́run so dán mọ́rán? Tẹ́lẹ̀ kó o tó ní ó dán mọ́rán, ìgbà tó o ní gẹ́gẹ́ bí ní tí Kùránì sọ, wa idha massal insana durru إذا مس الإنسان ضر دعانا لجنبه أو قاعدا أو قائما. Ipe tí aburú bá kan ẹ̀dá, tó bá kan ọmọnìyàn, yóò wá máa pè wá. Ó lè wà lórí ìdùbúlẹ̀, tàbí qa'idan àbí kó wà ní ìjókòó, aw qa'iman àbí kó wà ní ìnàró lórí òró. Ọlọ́run wá ní falamma kashafna anhu durra, tí a bá wá gbé aburú yẹn kúò, tá a gbé eré kọjá lórí rẹ̀, tá a rí aburú kúò fún, marra ka'an lam yad'una ila durrin massahu, yóò wá ṣe bí ẹni pé kò pè àwa rí tẹ́lẹ̀, kò sí àwa ní ń pè pé káyọ̀ ń kò nínú ìnira tó wà. Ọlọ́run wá ní kadhalika zuyyina lil musrifina ma kanu ya'malun. Bẹ́ẹ̀ la ṣe máa ń ṣe lọ́ṣọ̀ọ́ fáwọn àwọn tí ń tayọ ààlà, àwọn transgressors, lórí àwọn iṣẹ́ tí wọ́n mọ̀, ìwà tí wọ́n mọ̀ ń wà àti iṣẹ́ tí wọ́n mọ̀ ń gbèsè. So tó bá ní owó, rọra ṣe o. Àwọn tí wọ́n ní nínú ẹni Ọlọ́run kò mú àdánwò Ọlọ́run lọ́wọ́ láti kàn wọ́n o, ó kàn wọ́n o. Pọ̀ torí pé àwọn náà bọ́ Ọlọ́run dúró, Ọlọ́run jẹ́ kí wọ́n fi lè ṣàṣeyọrí, náà fi lè yege lórí àdánwò náà. Ǹjẹ́ tó bá ṣẹlẹ̀ sẹ́mi àti ẹ̀ sáà lè withstand díẹ̀? So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, èmi àti ẹ̀ tá àti ìní, bóyá torí pé Ọlọ́run ti rí pé tá a bá padà ní á yàtọ̀ọ̀gì ju Kọ́rúnà lọ àti Fíráúnà, bóyá worst ju wọ́n lọ gan. Torí pé mo rántí sometimes back, I think around the 2013 or maybe 12 thereabout,
ní school kan tí mo ti ń ṣe part-time teaching nígbà tí mo wà ní university. That's doing my first degree. So ẹni náà àjọ jẹ́ class teacher ni o, àjọ ń teach subject ni o, tó jẹ́ pé tó bá ti di break time yóò wá sí yàrá mi, àjọ mu gààrí, àjọ gist, àjọ sọ̀rọ̀ gbogbo nǹkan yẹn. Kí ni wọ́n upgrade ẹ̀ sí principal level, wọ́n fún post, wọ́n gbé sípò principal. Ló bá di pé tá a bá wá jọ kíra ni how are you, as in pẹ̀lú ẹ̀fíìsì èèyàn máa ń change gan. Ó wá ń show level ẹni tá àjọ máa ń mu gààrí tẹ́lẹ̀, wá dẹni tí ò tiẹ̀ lè máa wá sí yàrá mi mọ́ débi pé bóyá àjọ á máa sọ̀rọ̀. So ipò ni wọ́n change ẹ̀ sí o, like from class teacher to principal. Tó wá jẹ́ pé wá ní gbogbo owó ayé yìí nǹkan bí òní ìbádà. At the end of the day, mo kó ń bi iṣẹ́ ọ̀hún, òun náà ò pẹ́ ń bẹ́ ńgbà tẹ́mi náà kó ń bẹ́. So you are here today, you might not be here tomorrow, but at least set down a legacy pé ó wà ń bẹ̀ lónìí, ó ṣe dáadáa, ó ṣe rere, ó ṣe ń rí. Torí pé kí ni ọjọ́ ń gbìndé àlìkíyàmá, òun gangan ni kókó. Bó wà ní ìbò ní ìpalẹ̀mọ́ fún. What have you prepared? What have you prepared awaiting that tomorrow that can be now? That tomorrow we are talking about can be now. And the tomorrow can be tomorrow, the tomorrow can be next tomorrow. It can be any moment. So kọ́lọ́n kí o tún olúkálùkù wá ṣe. Gbogbo wa tá à ń rán kan, a mọ ibi títí ń dùn wá, a mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, a sì ń pe Ọlọ́run kọ̀kọ̀ ní gbangba. Ọlọ́run gbọ́, Ọlọ́run kan lè tí ó kàn lè wò pé kò tí ì tásìkò ni. Bóyá ìmọ̀ ni wò tí ì gbé àwọn nǹkan tá à ń béèrè wọn. Bóyá ńgbà tó bá wá ripe fún wa tán, Ọlọ́run sì wá ṣe dá wa lóhùn. Gbogbo àtọ́lọ́run bá wá dá wa lóhùn, kó má sọ wá di ọ̀tá rẹ̀, kó má sọ wá di ẹni tí wàá máa kọ̀yìn sọ́lọ́run, tí wàá wò pé gẹ́gẹ́ bí n tí Kọ́rúnà sọ, innama utituhu ala ilmin min indi. I got it from my knowledge, based on my ìgbìyànjú mi mo fi get here now. Tó sì jẹ́ pé ó wá ń ṣe àìmoore kúfùrù ní àmà sọ́lọ́run pé kìí sọ́lọ́run ló wulẹ̀ sí mọ́. Ó wá ascribe ìgbìyànjú yẹn sára rẹ̀. Ọlọ́run ní jẹ́ àríra wa o. Ìwọ tó lọ́lá, tó jágbá àfáà, àbò àgbà, ó jẹ́ ní ńlá, wọ́n wá ń pè ọ́ sákìyèsí lórí aburú táwọn èèyàn rí náà rí mọ́ ọ. Ó wá ń yí sí lára. Bẹ̀rù Ọlọ́run. Kò sẹ́ni tí ń lára rẹ o. Kò sí sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ó kàn lè mọ́ ṣe fẹ́ lòmíì tó bí ti ẹni. But kọ́kọ́ assure ara rẹ pé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Kìí sì ṣe pé lọ́kàn ara rẹ náà ìlara ni. Ó kàn máa ń lo ọ̀rọ̀ yẹn láti fi sẹ́rí àwọn èèyàn tí wọ́n fẹ́ máa fún ọ̀rọ̀ tẹni náà ń sọ ní reasoning. Ó fẹ́ máa jẹ́ ó jọ bí ìgbà pé ẹ má dá lóhùn, ìlara ni o. Ìlara ní í ṣe. Wọ́n bínú ẹni ni, wọ́n bínú ọmọ ológo ni. How long will you even do that? Okay, gbogbo èèyàn tí bá wá ń pè ọ́ sákìyèsí ó ti jó ní lára. Subhanallah. And you people make it seem like àwọn tó èmi gámọ́ tó ń sọ fáwọn èèyàn kàn máa ní bóyá torí pé àwa náà ò tí ì ní nǹkan yìí báwọn ẹlòmíín ṣe ní, bóyá ló sì jẹ́ kọ́rọ̀ owó máa jọ bó ṣe ń wà lórí déédéé tá à ń gbìyànjú tá à ń try láti fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tá à ń ṣe. Bóyá tó bá padà wá dé, ṣé tiwagun ò ní fẹ́ worst ju àwọn tá à ń sọ yìí lọ. Bọ́yìn tó sì lè fi lè mọ́ wá rí nǹkan yìí, èyí ò máa bẹ lọ́run ni ò kìí ṣe pé tó bá dé I cannot allow it to influence me. Ìbẹ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn ò máa ṣe. You have to intensify in calling upon Allah. And even when you are asking him, ask him for and even when you are asking him, ask him for the halal. And ask him to put barakah. And ask him not to make that thing to mislead you. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.